ọmọ ọ̀rẹ́ mi mo jí lọ sọ́jà ìwọ wọn bó ṣe fà ìkókọ̀kẹ́ kí ló ṣẹlẹ̀ náà ọ̀rẹ́ mi láìkẹ́ wọ́n wá pátá sọ̀rọ̀ mi lẹ́nu wá kó bọ̀ lé náà wá má jẹ́ kẹ́lómi gbà ẹ̀ mọ́ wà lọ́wọ́ jẹ́ ká mọ̀ pátá. Uncle ẹ bá mi sọ fún bàbá yẹn tó bá máa fẹ́ mi. Ẹ sọ fún wípé ó ní láti kọ lẹ́tà wá o. Ẹ bá mi sọ fún bàbá yẹn tó bá máa fẹ́ mi. Wípé ó ní láti wá documented. Bàbá tó bá máa fẹ́ mi. Ó ní láti fẹ́ mi ní ṣùlọ́kàn. Àwọn ẹbí ẹ̀ wọ́n fọwọ́ sí i o. Àti wípé Olayemi ló máa wá ṣalága o. Ọmọ Ẹlẹ́dùmarè Alaga ló máa wá ṣalága.